الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره الله ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الله ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. أدوك فلوم الحمد لله. ẹjẹ́ á dá ọpẹ́ náà dáadáa. alhamdulillah. ẹjẹ́ á parí àyà náà délẹ̀. alhamdulillahi rabbil alamin. a rí ẹnìkankan dúpẹ́ fún ju Ọlọ́run lọ. Allah. ọ̀nà ọpẹ́ wa ó sì pọ̀ púpọ̀. alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé a jẹ́ mùsùlùmí ká kọ́kọ́ fi yẹn dúpẹ́ fọ́lọ́run. alhamdulillah. ẹlẹ́ẹ̀kejì ọpẹ́ wa ó ní pé a wà ń bí lọ́dún tó kọjá a tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ àṣẹ mi. Ọlọ́run gba tàwọn kan kò sì gba tàwọn kan. Allahu akbar. àwọn tí ò gba tiwọn àwọn la lè rí níjókòó ń bí lénìí. àwa tọ́lọ́run gba tiwa àwa náà la wà lórí ìjókòó yìí. alhamdulillah. bàbá wo ọpẹ́ wa ọ̀nà ọpẹ́ pọ̀ ni à ń jẹ́ lórúkọ. abẹ́ Ọlọ́run àfọkànso rẹ̀ bẹ́ẹ̀. Allah. kádàrá aburú Ọlọ́run má jẹ́ ó kò lé wa lórí. amiina. àti jẹ́ mùsùlùmí lé ní gbogbo ayé mọ̀ wá mọ́tàrí wa lọ bòmí o. àmín. orí ń tọ́ bá wù ọ́ ló ṣe. Allah. mọ́tàrí wa lọ bòmí o. amiina. ọlá àti tóbi ànábì wa Muhammad. sallallahu alayhi wa sallam. àánú Ọlọ́run àánú Ọlọ́run àánú Ọlọ́run tẹ́dà fi ráyé ṣe ọlọ́mọṣàmọ́ṣe fún wa. amiina. ọlá ànábì wa Muhammad. sallallahu alayhi wa sallam. àwa bẹ̀ Ọlọ́run àfọkànso rẹ̀ bẹ́ẹ̀. èròǹgbà wa síwájú Ọlọ́run nínú oṣù Ramadan yìí Ọlọ́run kó mọṣẹ́ bẹ́ẹ̀ fún wa. amiina. jẹ́ àsọ̀pọ̀ ọdún láyé. amiina. jẹ́ kí ẹ̀mí wa ó gùn. amiina. oríire wa jẹ́ ó kalẹ̀. amiina. ọlá àti tóbi ànábì wa Muhammad. sallallahu alayhi wa sallam. àánú Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé o. àmín. wala la hawla. wala quwwata illa billahi al-ali وأقول الحمد لله سيريكم آياتي فتعرفونها وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها Allah. إن الإنسان لظلوم كفار وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها Allah. إن الإنسان لظلوم كفار وآتاكم
سألتموه ọlọ́run lẹ́yìn èèyàn atakum min kulli ma sa'altum. وآتاكم من كل ما سألتموه ọlọ́run ní gbogbo ń tẹ́ béèrè ni mo ṣe fún yín o. من كل ما سألتموه ọlọ́run ní kò sí ń tẹ́ béèrè tí n ò fún yín o. من كل ما سألتموه mo fún yín lówó ẹlẹ́nfowó. من كل ما سألتموه mo fún yín lọ́mọ ẹlẹ́nfọ́mọ. من كل ما سألتموه ẹlẹ́fẹ́ lo ayé mo sì ní ẹ máa lò ó lọ. وآتاكم من كل ما سألتموه ọlọ́run ní gbogbo ń tẹ́ ń fẹ́ ni mo fi ránṣẹ́ sí i. وإن تعدوا نعمة الله لا تحصوها ọlọ́run níbẹ̀ bá pẹ́ kan tí mo ṣe fún yín ẹ̀ lè kà tán o. لا تحصوها mélòó lẹ fẹ́ kà ń bẹ̀ ẹ̀ lè kà tán. لا تحصوها níjọ́ tá a ti fún yín lójú sẹ́ẹ̀sánwó ẹ̀ ni. لا تحصوها a fún yín létí ẹ fi ń gbọ́ràn sẹ́ẹ̀sánwó ẹ̀. لا تحصوها a fún yín lẹ́sẹ̀ tẹ́ fi ń rìn gbà wo lẹ sanwó ẹ̀. لا تحصوها ẹ mọ iye bàtà tẹ́ lògbó lẹ́nu gbẹ́ délé ayé yìí. وإن تعدوا نعمة الله لا تحصوها ẹsẹ̀ yín lásán bẹ́ẹ̀ bá fi ń rìn káàkiri kò kúkú ní gbó ẹ̀dẹ̀ ń lo bàtà ó ń gbó. وإن تعدوا نعمة الله لا تحصوها. Allahu akbar. إن الإنسان لظلوم كفار jalla ma la yamut. إن الإنسان لظلوم كفار. ẹ pariwo ọlọ́run lẹ́ẹ̀kan náà. الله أكبر. ẹ jẹ́ apariwo gbọ́wọ́ rẹ méjèèjì ó kí o fi pariwo ọlọ́run. الله أكبر. tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. الله أكبر. tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. الله أكبر. إن الإنسان لظلوم كفار ọlọ́run lẹ́yìn èèyàn ẹ mọ̀ ìyá aláìmoore o. إن الإنسان لظلوم كفار إن الإنسان لظلوم كفار. ọlọ́run lẹ́yìn èèyàn ẹ̀yà aláìmoore ẹ̀ sì yá alábòsí èèyàn. adúrú tí mo ṣe fún yín. الله. tọ́. سيريكم آياتي فتعرفونها. وقل الحمد لله سيريكم آياته فتعرفونها وما ربك بغافل عما تعملون. ọlọ́run ní gbogbo ètò yẹ kẹ́ ẹ rí ẹ rí gbogbo ètò yẹ kẹ́ ẹ mọ̀ nínú oore tí mo ṣe fún yín. قل الحمد لله torí ẹ dúpẹ́ ẹ dúpẹ́. قل الحمد لله. ẹ jẹ́ gbogbo akámú gbólóhùn ọpẹ́ wá pé alhamdulilayi. alhamdulilayi. ọlọ́run bá ṣe ọ́ lóore ni o wí bẹ́ẹ̀ o bóyá ọba ṣe ọ́ lóore má dáhùn o. وقل الحمد لله سيريكم آياته فتعرفونها. gbogbo àmì oríṣiríṣi tẹ́ ẹ̀ rí wọ̀nyí ebé mi náà ni mo ṣe. ọgbọ́. فتعرفونها. Allahu akbar. وما ربك بغافل عما تعملون. ọlọ́run lémi ọlọ́run ọba èmi ọ̀fọ́nú fọ́ra kí n pé ń ọmọ tí mo ṣe fún yín o. ما
ربك بغافل عما تعملون. abẹ́ ọlọ́run kádàrá aburú má jẹ́ ó kò lé wa lórí. Amina. ọlá nàbí wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ara sán atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Rajim. Bisimilahi. kò ní tán lọ yín o. àmín. ẹ ní wọ́wọ́ tí o. ọlá nàbí Muhammad. mọ̀ ń gbọ́. irú ìgbésí ayé tó yẹ ká gbé. Bisimilahi rahmani rahim. ìgbésí ayé wo ló yẹ ká gbé. Alladhina amanu walam yalbisu imanahum bidhulmin. Ulaika lahumul amnu wa hum muhtadun. mò ń gbọ́ o. Alladhina amanu. ọlọ́run láwọn tó gbà mí gbọ́. Alladhina amanu. àwọn tí wọ́n tẹ̀ láṣẹ èmi ọlọ́run. Alladhina amanu. àwọn tó yẹ pé ìlànà tí mo fi lélẹ̀ pọ̀ dáa náà ni wọ́n ń tọ̀. Alladhina amanu. àwọn tó dá mi mà ń gbà dẹ̀ra wọn. Alladhina amanu. àwọn tó dá mi mà nígbà tára ni wọ́n. Alladhina amanu. Masha Allah. Walam yalbisu imanahum bidhulmi. àwọn tí ó pa ìsìláàmù wọn láró lórí àbòsí. Walam yalbisu imanahum bidhulmi. àbí ẹ rí bá a ṣe pọ̀ tó. Naam. ṣé o bu wa náà lálàdí náà mọ̀ nù. Àgbọ̀lọ́ngbọ́. ẹni ọlọ́run tó wà láàrin wa kọ́ náwó ẹ̀ sókè ẹni ọlọ́run. Kó nawọ́. ẹni ọlọ́run. Àwọn ẹni ọlọ́run rẹ o. ẹni ọlọ́run ìwọ tó náwó ẹnìkan kan ò sí lẹ́yìn rẹ tí ó fọwọ́ tọ́ ọ pé wọ. Ìwọ kẹ̀ ẹni ìwọ. ọlọ́run. Alladhina amanu. walam yalbisu imanahum bisulmi. Walam yalbisu imanahum bidhulmi. àwọn tí ó dá àbòsí pọ̀ mọ́ ìmánì wọn tí hàn láwọn ní. Walam yalbisu imanahum bidhulmi. àwọn tí ó bara wọn láyé jẹ́ wọn fọwọ́ ara wọn bayé ara wọn jẹ́. Lam yalbisu imanahum bidhulmi. ẹni tí ó lálàá tí ó jí láàárọ̀ tí ó kọrí ilé babaláwo àbí alálàá láàárọ̀ yóò tètè jí lọ ilé àfáà rẹ̀ èèyàn náà tẹ yẹ̀pẹ̀ fún pé ṣerú àlábà ilẹ̀ ilé ọlá ó wàá wò ó títí a ní irin tẹ́rin ọ̀dá ní ẹ rí ó ní wèrè tiẹ̀ náà tún máa yọjú wọnú yẹ̀pẹ̀ wèrè. Alladhina amanu walam yalbisu imanahum bidhulmi. ọlọ́run láwọn tí ó pa ìmánì wọn láró àwọn tí ò fi nǹkan kéékèèké kan kó fi ba ìmánì wọn jẹ́. Ulaika lahumul amnu. ọlọ́run láwọn nìkan àwọn nìkan ni mo gbé sọ́nù fàyàbalẹ̀. Ulaika lahumul amnu. àwọn ni mo bá wọn gbé ọ̀rọ̀ wọn sí sùúrù àwọn tó wọ̀ tẹ̀ nìyẹn. Ulaika lahumul amnu. njọ́ tá a bá gbọ́ lọ́n gbọ́ tá a so nǹkan kan míì pọ̀ mọ́ njọ́ ọba ti sọ pé ayé ń ṣe ọ́ njọ́ náà ló ní sinmi mọ́ tó fi kú. Allahu akbar. njọ́ tó bá ti wà lẹ́mìí rẹ̀ pé tó ṣe é rí táwọn ayé ń ṣe pẹ̀lú wa báyìí. ìwọ ń sarọ́ ọ̀run ni ẹ̀ńbàṣì ọ̀ ìwọ náà ṣe àbí ọwọ́ ń dá akọ pé àwọn ẹnìkan ní í ṣe ọ́ njọ́ ẹ̀dá bá ti ní lẹ́mìí
tọ́ba ti lè rú yẹnu ẹ̀mí rẹ páwọn ẹnìkan ní dínà mọ́ ọ ọgbà pọ́lọ̀ ní dínà mọ́ yàn ọba tó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ èmi ní iná uhu àdá àkà wà á bùkà. ọlọ́run lémi lọ́bẹ̀ kún èmi lọ́bẹ̀ rìn njọ́ gbogbo ayé bá ń rẹ́rìn mo lè dẹ ẹkún sí wọ nìkan. ولا فاعل للخير وشر غيره Masha Allah. ومن أدبه لسنا له ننصب شرا. njọ́ ọba ti ní lẹ́mìí pé nìkan ní í ṣe ẹnìkan ní ń dà ọ́ láàmú ò ní sinmi mọ́. ولا فاعل للخير Allahu akbar. وشر غيره. kí ló fẹ́ rí ń bẹ̀ kí ló fẹ́ ọ̀ fọlọ́hún lẹ̀. لا فاعل للخير kọ́ fọlọ́hún lẹ̀ jí ó ṣe tí ó bá ṣe. وشر غيره. ọlọ́run náà sì ti lànà kalẹ̀ òde òní. أستجيب لكم. ẹ pè mí kí n dá yín lóhùn ló wí kò pòun ò ní dáhùn. àìwá pé àìpé hẹ́rẹ́hẹ́rẹ́. ọ̀sàlùwà látàn lálẹ́ àwọn àfa ọwádọ̀ ìmáàmù ní kò wúrí ẹ̀ máa lọ sí yá sàtàrù. yá sàtàrù yá sàtàrù. ọba aláṣírí. bẹ́ẹ̀ bá ṣe 313 ẹ lọ́ọ́ sùn gbà yín. ọwọ́ adélé ọ̀sàlùwàlá ọwọ́ à ń sọ fún ìyàwó rẹ̀ pé kó da nǹkan borí sùn ni o. wọ́n ní àwọn mọ̀lẹ́kà yìí rí orí obìnrin o. ìyàwó daṣọ borí ó ń wò ń lẹ́ẹ̀lẹ́ ń wò ń yẹ̀yẹ́. ọwọ́ à ń ṣe yá sàtàrù yá sàtàrù yá sàtàrù. o tí ìfa nígbà ogun títẹ̀sùn bá fi bọ́ọ̀lẹ̀. ó ti sùn lọ. ìyàwó ni wọ́n á ń sọ fún ọ pé ẹ̀yin bàbá Láti èwo ni gbogbo wàhálà bẹ́ẹ̀ ẹ fọ̀rọ̀ ilẹ̀ fáwọn àfa àwọn ọba yín bẹ lọ́hùn. ẹ̀yin sáàfà àbọ̀ wàhálà ti. الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم. àwọn tó lè gbé ìgbésí ayé rọrùn ó lẹni tí ò da nǹkan kan pọ̀ má lámọ̀rí ẹ̀ láyé. ولم يلبسوا إيمانهم بظلم. ìwọ náà wá ọyá kátẹ̀sùn bá rẹ̀ ńlẹ̀ ọba ká ìtẹ́lẹ̀ lọ sùn. àwọn àfọwọ́sẹ̀ yòókù. ẹnìkan kò sí ọlọ́run tó dá ọ ní í ṣe o. ولم يلبسوا إيمانهم بظلم. ẹni o pè lọ́tà rẹ̀ ṣé ń bẹ yàrá rẹ̀ pẹ̀lú gbẹ̀rù àsìkò yẹn kò sí ń bẹ. ọ̀la àti gbé ẹgbẹ́ tó wí náà ni alájà ń gbé ogbó ẹ̀ láwọn àfa lọ́wọ́ tó o sì mọ̀ pé àwọn àfa ò ní bùkátà tiwọn. wọn níyàwó. àwọn bá sì dìde mìíràn bẹ́ẹ̀ bá ti jọ ríra yín lọ́sọ̀ pé àfa àìdàkùn tẹ́ ìgbàgbé àdúrà mi kọ́ gbàgbé. orí àdúrà yín la wà. sọ̀mọ̀ pọ̀ yẹ kọ́ gbàgbé orí ara àti ẹ̀kọ́ máa pé tiẹ̀ nìkan. الذين آمنوا. ọlọ́run láwọn tó gbà mí gbọ́ tí a mọ̀ mí lọ́lọ́hun. ولم يلبسوا إيمانهم بظلم. àwọn tí ò fi àbòsí kún ìmánì tá a fún wọn. أولئك لهم الأمن. ọlọ́run láwọn la dẹ ìfọ̀kànbalẹ̀ sí àyà wọn balẹ̀ kò tí nǹkan kan tí ó máa lé wọn kiri. وهم مهتدون. Allah. وهم مهتدون. ọlọ́run láwọn ni a wọ́ ti gbogbo nǹkan tí tó rọrùn láyé gbèsè ayé rọrùn àfi bọ́ ọkọ kó dúró tọ́lọ́hún ó dúró tì ní o ó ní ti lágbájá ṣe rárá tí a dáa ju tèmi lọ. Allahu Akbar. ẹrú lọ́lọ́ ni ọwọ́ àṣẹ láyé Allahu Akbar. ẹrú lọ́kọ̀ ọkọ rẹ̀ sí. الذين قالوا ربنا الله ثم استقاموا ẹ wá bá wí. ولا خوف ilẹ̀ عليهم ولا هم يحزنون. tuntun wí. àwẹ̀ ti sọ di الذين ẹgbẹ́ قالوا ربنا الله ثم استقاموا. àwọn tí wọ́n dúró déédéé tí wọ́n ń pe ọlọ́run Allah. ربنا الله ثم
thumma istaqamu. wọ́n náà pé bí mo ṣe pé yẹn Allah. Allah. pariwo kó o fi pé Allah. Allah. pé dáadáa. Allah. pariwo ẹ̀. Allah. anabi wa Muhammad ó ní bàbá ti yé pariwo ọlọ́run à ń kànlẹ̀kùn rẹ̀ nìyẹn bó bá pẹ́ tí ò tí ì sí yọ padà sí náà ni. Alladhina qalu rabbuna Allah. àwọn tí wọ́n ń pariwo ọlọ́run summa istaqamu. Thumma istaqamu. òun náà ni a sì dúró tì wọ́n ò wẹsẹ̀ Thumma wọn ò sí gbẹ́rẹ́ wọn ò sí gbẹ́rẹ́ wọn ò pọ̀fọ̀ ẹlòmíín bẹ́nu wa mi báyìí ní gẹ́rìlì gàǹgàlúbì náà ní í ṣe ń jó ti dáyé Wallahi. gẹ́rìlì gàǹgàlúbì yà síìdì náà síìdì náà èmi ọmọ bí ó gbé rí yẹn ní wá ní. síìdì náà nínú Kùránì. gẹ́rìlì gàǹgàlúbì náà ní í ṣe ṣùgbọ́n bí a bá pé ọ̀pọ̀ ọ̀fọ̀ tí ilẹ̀ fẹ́ fi fẹ́ ya bàbá làmú ni. bàbá pàmò ní ọ̀la ọ̀làlà làmú. ìwọ lòní ni àbọ̀là ni ọ labalábẹ́ forí sọ́gi njọ́ tí ọba forí sọ́gi tí ọ sọ fẹ́ nìkan ni. Alladhina qalu rabbuna Allah thumma istaqamu. nǹkan tí àwa Yorùbá tá à ń ṣe tá a fi ń batara wa jẹ́ nìyẹn bá a bá sì wà lẹ́nu ẹ̀ à ní sinmi láíláí ẹ má pe nǹkan mi lọ́lọ́hun mọ́ má so nǹkan kan pọ̀ mọ́ wọ́n ní ọwọ́ awẹ́rí rẹ̀ kí ló mú ọ lórí ṣé àwọn tó wẹ̀ ọ̀njọ́ wọ́n wẹ̀ ọ̀tọ̀ ọ̀dáyé wọ́n wẹ̀ ọ̀dà akọ́hún ọlọ́ọ̀ tún wẹ̀ ńgbà tó ti gan yìí. gbogbo ọ̀nà tá à ń gbà ló ń kó wa sí wàhálà wàláhì tàláhì ò ní pe ọlọ́run lọ́nà tààrà gbólóhùn tá a kọ́ tá a pe ọlọ́run yẹn Allah Allah. wí bẹ́ẹ̀ kí n gbọ́ Allah. wí bẹ́ẹ̀ kí n gbọ́ Allah. tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Allah. Alladhina qalu rabbuna Allah. ẹni tó bá ń pe Allahu ní gbogbo ìgbà ó kéré ọ̀pọ̀ pé nígbà bíi 777 lójúmọ́ gbàgbọ́ gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ lójúmọ́ ọ wá fi sùn kankan má dàn kan pọ̀ mọ́ o tẹ́mi rẹ̀ bá ti ṣe sáàkù pé ìjádùn àti mo ṣe jẹ́ ọgbà bá kò gbà mọ́. Alladhina qalu rabbuna Allah thumma istaqamu. bọ́bá jọ ǹdẹ bá ń pè ẹ́ dúró tì í ẹ má tún gbà náà bòmí lọ mọ́. Rabbuna Allah. kò síbi tó o lè lọ o tún lọ ọ̀dọ̀ wòlíì wọn lọ rí pariwo lé ọ lórí. wọ́n ń pariwo Jésù pé ọmọ rẹ ni o ọmọ jẹ́ Jésù níyàwó ni. àbí o. àbí ta ló bí ta ló bí kò bí nǹkan kan. yóò padà wá bí tiẹ̀ ni. àjọ ń ra ráìsì tọ́ wọ́n ni. Alladhina qalu rabbuna Allah. ọlọ́run láwọn tó ń pariwo mi tó mọ̀ mí lọ́lọ́hun. Rabbuna Allah. Summa istaqamu. Thumma istaqamu. ọlọ́run ni wọ́n dúró tí wọ́n ń wí wọn ò ṣẹbọ wọn ò ṣoògùn. Thumma istaqamu. àlùbáríkà ara rẹ ò bá ti kúrò nítorí ó kúrò nípò ńsìn gbẹrẹ sára ntí wọn bọ́ fi ráhùn kìí ṣe nǹkan àlùbáríkà o lè mórí bọ́ ńbẹ̀. Rabbuna Allah thumma istaqamu. njọ́ tó o bá ti gbà pé kinní kan ń bẹ pé àwọn ayé kan wọ́n ń bẹ njọ́ tẹ̀mí rẹ bá ti sọ bẹ́ẹ̀ fún o ò ní sinmi má tó fi kú. ó bá yé rẹ jẹ́ njọ́ náà. Qalu rabbuna Allah. Rabbuna Allah. Thumma istaqamu. ọlọ́run láwọn tó dúró tì mí wọ́n pè mí wọ́n sì dúró bí wọ́n dúró sí. Thumma istaqamu. La khawfun alayhim. Fala khawfun alayhim. Allah. Wala hum yahzanun. ọlọ́run ní ìbẹ̀rù kankan ò gbọ́dọ̀ sí fúnrú ẹni bẹ́ẹ̀ mọ́. La khawfun alayhim. ẹni ó tàka sí ọ
ó gbọ́dọ̀ pé ọjọ́ mẹ́ta ó bá dúró tọ́lọ́hún. لا خوف عليهم bí ó bá kú yóò bọ́wọ́ àwọn ọlọ́pàá. لا wọ́n خوف dáràn sí lọ́rùn. wọ́n dá ọ̀ràn sí lọ́rùn ọ̀rọ̀ tí ọjọ́ tiẹ̀ ni wọ́n kà sí lọ́rùn. Allah. ọba ti kírun tán láàárọ̀ máa bẹ lọ́hùn. Allah. irọ́ tí ọjọ́ mi má jẹ́ wọ́n pa mọ́ mi o. àmín o irọ́ tó jọ mí ọlọ́mọdé wọn pa mọ́ mi o. فلا خوف عليهم bí a bá parọ́ bí a bá parọ́ tọ́jú ẹ mọ́ ọ tí a bá pamọ́ ọ ti lẹ̀ wọ́n ó ti dé kó o tó rántí. Allah ń sọ wa ń bẹ̀. la khawfun alayhi. لا خوف عليهم ọlọ́run ní kò sí payà fẹ́ ni ọba dúró tì mí. ولا هم يحزنون a sì ní ránṣẹ́ ìbànújẹ́ kankan sí i. ولا هم يحزنون ìgbésí ayé tó lè rọrùn ni pé ká má pa nǹkan pọ̀ mọ́ lọ́hùn. فاستقم كما فاستقم. أمرت fastaqim فاستقم kama umirta. كما أمرت ọlọ́run ní wà ná Muhammad fastaqim kama umirta. فاستقم كما أمرت àṣẹ tí mo pa fún ọ ni o dúró lórí ẹ̀. فاستقم ibẹ̀ ni o dúró sí. فاستقم kama umirta. كما أمرت lórí àṣẹ tí mo pa fún ọ ibẹ̀ ni o jókòó sí. ومن تاب معك àwọn tí wọ́n ti já àwọn àlìhùmọ̀ rẹ̀ pé wọ́n káwọn náà ò dúró déédéé. ولا تطغوا ni wọ́n máa kọjá àlà. لا تطغوا ọwọ́ ẹsẹ̀ gbogbo ara rẹ̀ ló yí. bí ọpọlọ nítorí ìkíni ṣé torí àlòwé iná lọ́wọ́ a máa wọ ẹsẹ̀ tí ò dáa. nídàájí. ọwọ́ à ń wọ ẹ̀gẹ́ ní ọ̀sẹ̀ tí wọ́n ti po ìgbín tó yẹ kó o jẹ kí wọ́n bọ́ dín dáadáa. gbogbo orun dúdú ti wá di funfun. kọ́kọ́ jẹ́ ìrònú rẹ̀ ò wá tiẹ̀ jẹ́ ọgbádùn àbí òjì láàárọ̀ olówó gíláàsì ń gbọ́ wẹ̀ tán ọwọ́ àrírun ẹyọ kan funfun ń bẹ̀ lọ́wọ́ ni àbá ọmọ ọdún mélòó ni mí lọ́ba fatu bọ́ bá dọ̀la lọ tún lọ rèé wo gíláàsì bẹ́ẹ̀ mẹ́ta lọ́ padà bá ń bẹ̀. lórí rẹ. فاستقم كما أمرت ọlọ́ni wà níbi ibi ojú ẹsẹ̀ rẹ̀ ń bí mo fẹsẹ̀ rẹ̀ lẹ́yìn náà ni ọ wà o. كما أمرت tí mo pọ́ láṣẹ náà ni ọ máa ṣe o. ومن تاب معك àwọn tó bá sì tẹ̀lé ọ sọ fún wa káwọn náà gbẹ́sẹ̀ sójú bí ọ gbẹ́sẹ̀ lé. ولا تطغوا ẹ má kọjá àlà ẹ má wádìí ara yín. إنه بما تعملون بصير àní ẹ má wádìí ara yín ẹ má wádìí ayé kọ́ ló wú tílẹ̀ yìí mọ́. láàárọ̀ ló ti sáré kọjá sọ́dọ̀ àfa rẹ̀ mo wú kọ́ ni o ẹ gbọ́ bàbá nǹkan ń bẹ láyé o ẹ bá wò ó. mo sì ń wúkọ́ báyìí ojú mi sì ń sáná pẹ́. èsì ewu kọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. bàbá tó náà ní ikọ́ lásán kọ́ ọmọ nǹkan ọmọ bá ń gbé ẹ̀pẹ̀ wá. ọmọ nǹkan kó o tó dé náà mo ti tẹ kínní yìí bí pẹ́pẹ́yẹ méje ní orí ní dá ìlí. wèrè ó sì tún máa nàgà yóò tún máa wò ó kí ni à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. irọ́. yé jẹ́ alẹ́ rọ káàkiri irọ́ ní dàwálà mú báyìí fa Allah. irọ́ èèyàn ṣe é wà lórí irọ́ ní ojúmọ́ èèyàn ṣe lè jíjọ́ kan kọ́ má lè ronú àròjinlẹ̀ fún rẹ̀ pé Ọlọ́run ló kúkú dá mi ṣé òní ọ̀tá rí mi síbi ìyá ni. èèyàn lálàá. فاستقم كما أمرت. أمرت ومن تاب معك wàlá tètè lọ. تطغوا Ọlọ́run lẹ́ gbọ́dọ̀ ẹ má kọjá àlà. لا تطغوا máa ha ọ̀fọ̀ sórí torí kò sàǹfààní fún ọ wàláì kò sọ gbọ́dọ̀ mo sọ pé wàláì kò sàǹfààní fún ọ. kò wá mọ́jú fatia lọ. kò sàǹfààní fún ọ. wá jí láàárọ̀. èèyàn lálàá pọ̀ ń rí màálù tọ́pọ̀ yìí sì ń gbé lẹ́yìn kára. àbí
sí ọ̀wá jọra wọn. nítorí lálẹ́ àná ló fi lálàá. ọlọ́ni wàlá tẹ̀tìgàn. wala tatughaw. ẹ má so nǹkan míì mẹ́mi ọlọ́run èmi nìkan ni. wala tatughaw. má wádìí ara rẹ bọ́ ọ bá wádìí ara rẹ ìbànújẹ́ ní ọgbẹ́yìn. la tatughaw. tọ́ra àwọn tí ń lé ọ káàkiri ọmọ lé ọ kiri. la tatughaw. ọmọ àwọn èèyàn pọ̀ àwọn ọ̀tá bá a bá ń sọ̀rọ̀ ni àwọn ọ̀tá tiẹ̀ wá pọ̀. ebi wọn náà ọ̀tá èèyàn kan ni wọn náà. kan ni ọ́. àṣẹ wọ́n free ni. ó free o. bó o ṣe mẹ́nìkan lọ́tà rẹ bẹ́ẹ̀ náà làwọn ẹnìkan ń pè ọ́ náà lọ́tà àwọn. Allah. fastaqim kama umirta. ẹ̀yẹ wẹsẹ̀ dúdú kò sí tí ó ṣe fún yín. wa man taba ma'aka. ọlọ́run ní wa nábì sọ fáwọn tó tẹ̀lé ọ wọn àná gbẹ́sẹ̀ sójú bí ó gbé sí òun. wala tatughaw. ẹ gbọ́dọ̀ kọjá àlà o. innahu bima ta'maluna basirun. àbà ngbà ànábì ń bẹ láyé. sallallahu alayhi wa sallam. ẹ yorùbá ànábì ni. sallallahu alayhi wa sallam. àwẹ̀ ló lè débi pẹ́ ẹ̀ lé yorùbá ànábì. sallallahu alayhi wa sallam. gbé ọwọ́ rẹ méjèèjì ó kí o fi ṣe sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. ngbà aṣáájú ẹ̀dá ń bẹ láyé. sallallahu alaihi wasallam. ngbà ọlọ́run rán ń ṣẹ́ tán. ebó ọlọ́run fi àwọn tí ọ̀fẹ́ tiẹ̀ ó fi hàn án. ó fi hàn àwọn eléyìí ọ̀fẹ́ tiẹ̀. ọ̀tá rẹ̀ ni. ànábì ní wo ọlọ́run kí la wá ṣe lórí ẹ̀ ọ gbọ́dọ̀ ṣe nǹkan kan kí ló fẹ́ sọ ọ̀sá ti mọ̀ ẹ̀ ń bọ̀ bá ti mọ̀ àwọn bàbá ńlẹ̀ Yorùbá wọ́n ní wọ́n kéwú tọ̀. àwọn kan sì ní wọn ò kéwú mo ní wọn kéwú okay. wọ́n ní wọn ò ní tíra mo ní wọn ní tíra àkọ́sórí ni. àkọ́sórí ni tíra wọn ni wọ́n ní bọ́lọ́run bá ti fọ̀ tẹ́ẹ̀ni hàn ní. kò lè pa ni mọ́. ẹ gbọ́ kò lè pa. ṣé ẹ rí pórí àwọn Yorùbá pé Allah. àwọn bàbá wa jọ orí ìta àwọn Yorùbá àti Yorùbá máa ń. kódà wọn a máa lù nílù. Allahumma ahdi qawmi. ńgbà tí ànábì kojú wàhálà pé àwọn táfẹ́ pa ìsìnkúrú bí kalladhina kafaru. liyuthbituka aw yaqtuluka aw aw yukhrijuka. yukhrijuka wa yamkuruna wa yamkuru Allah wallahu khairul makirin. Ya ayyuhan nabiyyu. hasbukallah. hasbukallahu. Allahu akbar. wa man tabaka minal mu'minina. ọlọ́run yanjú ọ̀rọ̀ ìwà náà Muhammad. hasbukallahu. ọlọ́run ni mò ń bẹ pẹ̀lú rẹ. hasbukallahu. ológun tó ṣe fáwọn tí ò fẹ́ràn rẹ yìí o. hasbukallahu. èmi ni wọ́n hàn wọ́n lè mọ̀. hasbukallahu. ọlọ́run ni mò ń bẹ pẹ̀lú rẹ. wa man tabaka minal mu'minina. ọlọ́run láwọn tó tẹ̀lé ọ tí wọ́n gbà ọ tí wọ́n gbẹ̀mí ọlọ́run gbọ́. minal mu'minina. àtàwọn tó tẹ̀lé ọ. كفيناك المستهزئين. jalla ma la yamut. إنا كفيناك المستهزئين. tọ́lọ́run ti sọ fún ànábì tó ti wí báwọn láti jọ́ náà lànàbì tí wàá ṣe sùúrù kò pẹ́ nìkan kan léwu mọ́. bẹ́ẹ̀ni. ọlọ́run ní kafaynaka. àti tí o. كفيناك إنا كفيناك المستهزئين. ìwà sáájú ẹ̀dá kafaynaka. كفيناك المستهزئين. ọlọ́run ní wà nábì ọkọjá àbùkù ọkọjá ó ti jù ú lọ. إنا كفيناك المستهزئين.
jẹ́ káwa náà tẹ̀lé tọlọ́hun tá à ń lépa kiri wọ̀nyí ẹ ti ẹ̀ rí ìsọkúsọ ń bẹ lẹ́nu wa àdúrà tí ò ní gbà láà máa ṣe àdúrà tí kò ní gbà láíláí ọlọ́run daṣẹ́ wa pọ̀ mọ́ táwọn ẹni rè ìwọ jẹ́ ni rè ni ìwà ajípọ̀fọ̀. wọ́n àbọ̀ daṣẹ́ rẹ̀ pọ̀ mọ́ táwọn ẹni rè. àdúrà tí ò ní gbà àwọn èèyàn tó ń ṣàdúrà ní ìsìn náà pọ̀lọ́kùn báwọn ní tún Nàìjíríà ṣe kí ni ó tún ṣe mẹ́ oòrùn ọ̀ràn mọ́ ni ooru òmú mọ́ ni òjò ọ̀rọ̀ mọ́ ni ilẹ̀ òṣù mọ́ ni ilẹ̀ ọ̀mọ́ mọ́ ni òru ni ọ̀sán ni ìkílẹ̀ fẹ́ kọ́lọ́kùn ó tún ṣe mẹ́. àwa tó wà ń bẹ̀ ni. àwa ni o. àwa ni kọ́lọ́hún ó tún ṣe. Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe àdúrà tí ò ní gbà máa ṣàdúrà pé Ọlọ́run tún mi ṣe kó tún wọ náà ṣe àwa là ń dààmú ara wa àwa là ń èmi ò sí lóko ìwọ náà ò sí lóko ọmọ mi ò sí lóko ó ti gbàlú èbó lọ ọmọ tiẹ̀ náà ò sí ní ó ti gbàlú èbó lọ mo wá bọ́ títì mo wá ní ebi ń pa mí o ìwọ náà rówó sẹ rówó kí ló yẹ kó pa ó. ebi. Fastaqim kama umirta. ọlọ́ni wà níbi mo fi ọ́ sí ni ó dúró sí o. wa man taba ma'aka. àwọn tó bá sì tẹ̀lé ọ náà sọ fún ẹ kí wọ́n dúró bí ó dúró sí. wala tadughaw. ẹ má kọjá àlà o ẹ má wádìí ara yín ẹ má tọpinpin ara yín. innahu bima ta'maluna basirun. ọlọ́run lẹ́mi ọlọ́run bàṣírù ni mí mo rí gbogbo tí ń ṣe ọ́ ni mo mọ̀. basirun. mo sì ríran ní gbogbo òwà tó ń hù pátá ni mo mọ̀ o lè sá pamọ́ bì kankan. ẹlòmíì ń jọ́ tó ti lọ fọṣẹ dúdú kan wẹ̀ gbogbo ẹ̀yin yọ bọ̀ lára lọ́rọ̀ tí ní kò burú mo ti kó àlùbáríkà kúrò lára. Allahu yaghdabu. Allahu yaghdabu. Intarakita su'alahu. Wa bunayya Adama hina yus'alu yaghdabu. Wa bunayyu Adama hina yus'alu yaghdabu. Allahu yaghdabu. àfààní ọlọ́run ní èmi ọlọ́run inú máa bí mi. Allahu yaghdabu. inú máa bí èmi ọlọ́run ọba. Allahu yaghdabu. nítorí kíni. Tarakita su'alahu. ẹ̀yin ẹ̀dá tí mo dá ebi mo tó kẹ́lẹ́ bá máa pè mí ni mo fi dá yín. ẹ wá pè mí rárá ọlọ́run ní inú máa bí èmi ọlọ́run gbà tẹ́ ẹ bá pè mí. Tarakita su'alahu. wa bunayya Adama hina yus'alu yaghdabu. Allah. Wa bunayya Adama hina yus'alu yaghdabu. Allahu yaghdabu. Allahu yaghdabu. ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti fi mí lẹ̀ tẹ́ ẹ pè mí inú máa bí èmi ọlọ́run pé ta lẹ tún fẹ́ pè. Tarakita su'alahu. èmi ní ẹ pé kí ló dé tẹ́ ẹ máa pe nǹkan mi. Allahu yaghdabu. Tarakita su'alahu. Allahu wa akbar. bunayyu Adama hina yus'alu yaghdabu. bẹ́ẹ̀ bá pe ẹ̀dá ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá pè lónìí tọ́ bá tún dọ̀la tẹ́ ẹ tún lọ ọ̀dọ̀ rẹ̀ n ò sí nílé ni o. wa bunayyu Adama. ṣùgbọ́n mi ọlọ́run bẹ́ẹ̀ bá ń pè mí gbogbo àwọn òkú gbọ́n tẹ́ ń sọ. hina yus'alu yaghdabu. Allah. wa bunayyu Adama Hina yus'alu yaghdabu. ọlọ́run fúnra ẹ̀ gan ó ní máa yá abáwo bí kò ń rọ̀ bí
láwùlà dùwà òkú. قل ما يعبأ بكم ربي ọlọ́ni bí ọba jẹ́ pé ń pè mí ń bá gbàgbé yín. لولا دعاؤكم. ebe mi mọ̀ dá yín mọ̀ dá ògbó ẹranko tí ń bẹ nú gbó mọ̀ dá ògbó ẹja tí ń bẹ nú omi gbogbo èèrà tí ń rìn lẹ̀ èmi náà ni mọ̀ dá wọn. قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم. èmi ọlọ́run mo ti kíra mi pé láyé udu ìfúsùhù mẹ́. وهو العلي العظيم. ọlọ́run lémi ọlọ́run mo tóbi púpọ̀ ǹdẹ́ fi mọ̀ pé mo tóbi ni pé ẹnìkan kan ò bá mi sọ nǹkan kan ní sánmà ẹnìkan ò sì sọ tilẹ̀ èmi náà mọ̀ ní sọ nǹkan mi. Allah. قل àwa tá a gba ما security nù يا security náà ní dà wà láàmú yìí. bẹ́ẹ̀ni. security wọn ó sì wọnú ilé wọn ó sì fọwọ́ tọ́yàn pé tọ́ owó tí ń bẹ lọ yín kọ́ kó tó sẹnu kọ́kọ́ ní ọ̀rọ̀ pé kéde pé ordinary lè wárú owó ètí ń bẹ lọ́rọ̀ rẹ̀ ń wá o ọkàn kó yẹn lẹ̀ ni o à ń mú ọ lọ ni o. إن هذه تذكرة. gbogbo ẹni wọn fẹ́ gbé ìgbésí ayé tó wọ̀ tẹ̀ ó yé wa tọ́lọ́wọ́ kí. yọ tẹ̀lé tọlọ́hun àti tànábì rẹ̀. yọ tẹ̀lé tòjíṣẹ́ ńlá Muhammad. sallallahu alayhi wa sallam. gbogbo ẹ̀yin àlejò wa ni mo kí o.